Ẹ kálẹ́, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àjíǹde-ara máa jẹ́, àórìbá ti ṣe àárọ̀ náà gbégbà. Ilẹ̀ Yorùbá kò ní dàrú, àyètánì kọ̀ọ̀kan wà, Ọlọ́run bò ní fọwọ́ bàjẹ́ kàn. Ìròyìn tó tún lọ, ohun tó ń lọ tí ìjọba àpapọ̀ fẹ́ ṣe, òun dání káwá fi tó wa létí. Ìjọba àpapọ̀ àwọn wò gbọ́ wípé wọ́n ti fẹ́ pín stéètì, wọ́n ti fẹ́ tún stéètì pín. Ẹ rí i pé láyé gba Babangida wọ́n pín àwọn stéètì kan sílẹ̀, láyé gba Abacha ni wọ́n dá àwọn stéètì kan sílẹ̀. So bí president kọ̀ọ̀kan ti ń dé ni wọ́n ń ṣe àtúntò rẹ̀, ní táwọn kan ń dàrú àwọn kan ń tuntò, ní tí wọ́n ti tò tẹ́lẹ̀ wọ́n tó ń tuntò kó lè fáìn dáadáa. Tòótọ́ àfi ń jẹ́ wípé àyípadà ó ti bá àwọn ibì kọ̀ọ̀kan ní abala àwọn Ìgbò ni, ní abala àwa Yorùbá ní lábala àwọn òkè ọya ní ilẹ̀ Haúsá. Àwọn àyípadà kọ̀ọ̀kan ó ti bá ibẹ̀. Bóyá tá a fẹ́ sọ, tá a fẹ́ mẹ́nu lé gangan ní ti ilẹ̀ Kwara. A rí wípé tá a bá tọ̀ lọ sẹ́yìn, tá a bá wà ní fídíò mi lọ sẹ́yìn, rí pé mo máa ń pariwo àwọn àfáà gan, mo máa ń pariwo lórí wọn gan, ọ̀rọ̀ wọn mú mi láyà mi gan, tí fi ń jẹ́ wípé tá a bá wo iṣẹ́ tí Ọlọ́run gbé láwọn àfáà lọ́wọ́ kò ṣiṣẹ́ kékeré. Ṣùgbọ́n ẹni tó ń yani lẹ́nu ni wípé iṣẹ́ tọ́lọ́run fi rán wọn gangan, ó dàbí ẹni pé gbogbo wọn ti pa iṣẹ́ yẹn tì. Àwọn tó dàbí ẹni pé wọ́n tẹ̀lé iṣẹ́ yẹn, wọn àfi bẹ́ẹ̀ pọ̀, tó sì múra kankan lórí iṣẹ́ yẹn tí wọ́n ń ṣe, wọn ò fi bẹ́ẹ̀ pọ̀ mọ́. Ó dàbí ẹni pé ọrọ̀ ayé, dúkìá ayé, orúkọ, òkìkí, dúkìá ńláńlá kan máa lọ, máa fò lórí òfurufú, kan máa bọ̀ wá, aṣọ ńláńlá ni wọ́n ń lé, ilé ńláńlá ni wọ́n ń lé, mọ́tò ńláńlá ni wọ́n ń lé. A wá rí wípé àwọn nǹkan tó yẹ kí àwọn àfáà yìí kan máa jà lé lórí, kan máa ṣèpàdé lé lórí, kẹ́nu wọn kò lé lórí, ẹ rí i pé kò lé lórí. Ẹ rí i pé nísìnyí wọ́n ti sọ ìlú Kwara, ìpínlẹ̀ Kwara, wọ́n ti sọ di Odò Ọya state, tí wọ́n fi jẹ́ pé Ìlọrin ni olúìlú rẹ̀. Ẹ wá jẹ́ kájọ gbé yẹ̀ wò. Ẹ wo àwọn ọ̀rọ̀ tí mo máa ń sọ bọ̀ wá látẹ̀yìn wípé àwọn àfáà, àwọn tó yẹ kí wọn ó mú gbọ́ wọn ò mú gbọ́, àwọn tó yẹ kí wọn máa ṣe wọn ò ṣe, wọn ọ̀rẹ́ láàrin ara wọn, láàrin àfáàsáfà wọn ọ̀rẹ́, láàrin jàmáà sí jàmáà wọn ọ̀rẹ́, àfáà mọ́sálásí kan sí kejì wọn ọ̀rẹ́, àfáà ìjọ kan sí ìjọ kejì wọn ọ̀rẹ́, jẹ́ àfáà àwọn ìlú kan sí àwọn ìlú kejì wọ́n ti dọ̀tá ara wọn, tí wọ́n fi ń jẹ́ wípé ó ń kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n ti da gbogbo ẹ̀rú. Àwọn ohun tó yẹ kí wọn mójútó, a rí wípé wọn mójútó. Ànídí nìyẹn tá a bá ń gbọ́ nípa Ìlọrin, ẹ rí i pé iyì wà fún Ìlọrin gan o. Kò síbi kíbi tẹ́ ẹ lé wà tí bá lè dárúkọ Ìlọrin àbí tí bá tó kọ́ máa Ìlọrin nìyí, iyì ńláńlá máa ń bẹ fún yàn. Bọ́ ẹ jẹ́ ká wo ibi táwọn àfáà yìí gbé ilẹ̀ Ìlọrin dé, kì í ṣe ilẹ̀ Ìlọrin nìkan o, tó fi máwọn ìlúmì káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ wo orúkọ tí wọ́n sọra wọn, ẹ wo iyì tó wà lára wọn tẹ́lẹ̀ tẹ́ ti já kó dára wọn, tó jẹ́ pé ara wọn náà ní yẹ̀yẹ́ ara wọn, tó jẹ́ pé ẹ lè ráwọn pásọ̀ kọ́ máa yẹ̀yẹ́ pásọ̀ ẹgbẹ́ ara wọn, ẹ lè ráwọn oníṣẹ̀ṣe kí wọ́n jáde kọ́ máa yẹ̀yẹ́ ara wọn. Tí bá tiẹ̀ wá ń bẹ, ẹ rí i pé kò fojú hàn, ẹ rí i pé tàwa mùsùlùmí yìí, tàwa ẹlẹ́sìn Islam yìí lọ́pọ̀ jù. Ànídí nìyẹn gbọ́dọ̀ tẹ́mi fi ń pariwo, táwa mi máa ń pè mí wípé Sheikh ló yẹ kí wọ́n fún mi, wà ní Sheikh Rasheed ọmọ Olúgbọ́n, wà ní mi ò kéwú o, mi rẹ̀ kì í sábà mi kì í sọmọ kéwú. A rí i pé gbogbo ọ̀tún mo máa ń sọ ló padà máa ń ṣe, ni ló máa ń ṣe. Ẹ má jẹ́ ká tara wa. Nísìnyìí ìpínlẹ̀ Kwara wọ́n ní wọ́n ti sọ di Odò Ọya. Kí ni ìtumọ̀ Odò Ọya? Ìdí pé ìpínlẹ̀ Kwara ti padà sí south west, ó ti padà sí south west. So a máa ń wí pé Ìlọrin ni northern, Òkè Ọya ti bẹ̀rẹ̀, northern part ti bẹ̀rẹ̀, nísìnyí ó ti yí padà. A wá jẹ́ wípé River Niger ló pín wa pẹ̀lú northern part. Ẹ̀wà ní ẹ̀sìn báyìí tí ó fi àmọ́ jẹ́ pé alẹ́ jẹ́ lè bóyá àràǹdí jẹ́bà ìní ọ̀jẹ̀ ilẹ̀ Yorùbá wá sí ibi. Ẹ dẹ̀ rí wípé àdúrà ló máa ń gbà, agbára kan ló máa ń gbà. Tẹ́ bá wo àdúrà tẹ́yìn àfa máa ń ṣe láyé John, láyé bàtà bàbá wa fi wà, gbogbo àdúrà náà máa ń ṣe papọ̀. Bí ìyapa ò ṣe ní wà, bí ohun gbogbo ò ṣe ní dàrú, gbogbo ṣe máa tò dáadáa, tí ohun gbogbo yóò máa lọ létòlétò. Ẹ rí i pé àdúrà yìí náà máa ń ṣe léra wọn gbogbo gbà. Bọ̀ nísìnyí gbogbo àwọn ọ̀nà tó yẹ kí àwa mùsùlùmí
pàápàá jùlọ mùsùlùmí Ìlọrin, àwọn àfáà Ìlọrin, àwọn ìmáàmù Ìlọrin, àwọn yẹn lájàǹkànjàkàn lù Ìlọrin, gbogbo ń tó yẹ kán máa ṣàdúrà lé lórí, gbogbo ìgbésẹ̀ tó yẹ kán máa gbé lórí bó ti yẹ kí nǹkan lọ everything ẹ rí i pé wọ́n ti gbàgbé rẹ̀. Social media ló kálukú ta sí. So social media yìí wá ní ẹ rí i pé ìbàjẹ́ ara wọn gangan ni wọ́n ń tẹ̀kalẹ̀ ńbẹ̀ láwọn àfáà, wọn bu ìkúnra wọn. Èmi yìí mi kì í sàfà àpọ̀ tó máa ń ká mi lára ẹ̀ pé máa ń sọ̀rọ̀ nípa àwọn àfáà gan níta àwọn wí ló ti délẹ̀ yẹn. Ẹ rí i pé Ìlọrin, wọ́n sọ pé Ìlọrin ìlú Kùránì ni. Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan, ìlú tó jìn síná tó sún máa lè jànà. Ìlọrin ni àbá, Ìlọrin ni bá, Ìlọrin ni, Ìlọrin ni àbá, Ìlọrin ni, ìlú tó jìn síná tó sún máa lè jànà. Ìlọrin ni. Ẹ wá jẹ́ ká jọ gbé yẹ̀wò, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò báyìí. Wọ́n ti change Kwara State kúrò ní Kwara, ó ti di Odò Ọya. Dẹ̀ tí wọ́n fi ń yé wa wípé any state àbílù tẹ́ bá fi orúkọ sọ ní Odò Ọya, Odò Ọya, so possibility wà wípé gbogbo nǹkan tó jẹ́ nǹkan ìbílẹ̀ Yorùbá, gbogbo nǹkan tó jẹ́ àṣà ilẹ̀ Yorùbá, gbogbo nǹkan tó jọ mọ́ tí ìran Yorùbá ń ṣe tí wọ́n ń lò, open lè yọmọ take place, open lè yọmọ ṣeéṣe, ní kọ̀rọ̀ yọmọ ṣeéṣe tí ò ní jẹ́ pé ẹnìkan tako ẹnìkan. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi ni, ṣé tèmi kí n ṣe tiẹ̀ ni. Ajé ìyá ò fún ajé ìyá ò di tọmọ lọ́wọ́, bẹ́ẹ̀ ni ojú ọ̀run dẹ̀ tẹ̀yẹ fún láì fapá kara, ó ti wá dà bẹ́ẹ̀. Ẹ dẹ̀ rí i pé lèdè fi ń pariwo bọ̀ látẹ̀yìn wípé ẹ̀yin àáfàá wàhálà yín pọ̀, ẹ̀yin àáfàá fìtínà yín pọ̀. Ẹ rí i pé àwọn bàbá wa láyé ìjọ tí wọ́n jẹ́ àáfàá, wọ́n á ní ẹ gbàdúrà fún Ìlọrin, ẹ gbàdúrà fún Kwara, ẹ gbàdúrà fáwọn ìdílé kọ̀ọ̀kan. Ẹ rí i pé gbogbo ẹ̀ ní máa wáyé láyé ìjọ òun, ìjọ wáyé máa ń ṣe yìí, ẹ rí i pé kò wáyé mọ́. So bàràbàràbàrà ń sìn báyìí, ẹ wá wo ń tọ́ padà wá ṣẹlẹ̀. Ẹ dẹ̀ rí i pé àwọn àáfàá gangan wọn ò rójútù Ìlọrin mọ́, kò sí tọ́kàn pẹ̀lú Ìlọrin. Ẹ gbọ́ pé wọ́n gbẹ́dẹ́gbẹ́ kàkàlẹ̀ ńlọrọ̀ bá tún yá wọ́n tún ní ọtún fọ́ọ̀mù mi, wọ́n wá ti gbogbo ẹ̀ takora wọn. Àwọn àáfàá gan ọ̀rẹ́ ara ẹnu wọn ti yapa. Nípa ẹnu yíyapa yìí, àwọn àkóbá tí mo ní yọ̀ mọ̀ ṣe fún wa, àwọn àkóbá tí ọmọ dákalẹ̀, àwọn nǹkan tí ọmọ dákalẹ̀ ní ti ń ṣẹlẹ̀ yẹn, ìdídẹ́ nìyẹn. So Kwara State ó ti kúrò ní Kwara State, ìgbọ́ bá yáàzì tí a bá lọ́ǹchì ẹ̀, ẹ rí wípé Odò Ọya ni Kwara padà jẹ́. So tí wọ́n fi ń jẹ́ wípé ọba ilẹ̀ Yorùbá yóò padà wù nílọrin, ọba Yorùbá padà dìde tí ó wá dàbí àwọn ìlú kan tí wọ́n ní ọba Tápà, ọba Yorùbá, ọba Haúsá, ọba Yorùbá, so yóò padà jáde nílọrin. So káwọn ìdílé tí ọjọbọ máa múra, àwọn ìdílé tó dẹ̀ wá ń di ọba báyìí náà, kó kálukú fúnjà rẹ̀, kó kálukú sáyẹ tó bá dáa. Ìpínlẹ̀ Odò Ọya kò ní bàjẹ́, ìpínlẹ̀ Odò Ọya kò ní dàrú, ipò amákébí ipò ẹ̀yà amákébí ẹ̀yà, àwọn èèyàn máa fọ̀n bí èèyàn lẹ́yìn bó ní dàrú. Náà la fi ń sọ fún wa wípé àwọn ń tó yẹ kí àwọn àáfàá kí wọ́n mójútó, wọ́n mójútó. Àwọn tí ọ̀wá yẹ kan mójútó ni wọ́n mójútó. Ẹ wo àárín yẹn, so ẹ wò ó sì báyìí ẹ rí wípé nǹkan ti kọjá bẹ́ẹ̀, ó ti kọjá bẹ́ẹ̀ náà, nǹkan ti kọjá bẹ́ẹ̀. Ẹ dẹ̀ rí wípé ètò létò ni ìjọba ń ṣe, bíjọba yìí bá dé wọ́n tuntun, bíjọba tó ń bá dé wọ́n tuntun. So ìdí nìyẹn. Ẹ tẹ̀lé mi ká lọ kárí àrídájú rẹ̀, ká fi gbọ́ ohun tó ń lọ láti ẹnu ìjọba àpapọ̀, káwọn yẹn fi gbé sí wa létí pé kọ́ má bá wa lójijì o, kọ́ dẹ̀ má já wa láyà. So wọ́n ti yí orúkọ Kwara State padà, orúkọ Kwara State wọ́n ti yí padà, ó ti di Odò Ọya, Odò Ọya. So tí wọ́n fi jẹ́ wípé orúkọ ìbílẹ̀ ni wọ́n sọ yẹn, orúkọ ìbílẹ̀. Ẹ tẹ̀lé mi ká lọ gbọ́dọ̀ lọ. Everything. Today I have a good news. This is a good news. Good news. When I say good news, you all know that on this channel, that could be really authentic, legit, is in the Kwara State is now part of Southwest. I'm going to read out the details. We are going to play some videos. But there's one thing we need to do. Make sure you watch this video to the end. It's going to be full information. It's going to be details. You are free to share this video because it's authentic, it's legit. And share wherever you are watching us right now. Kwara State is now part of Southwest. That is exactly why
the Northerners are having headache right now that how can Kwara State be part of Southwest because it's not central. I'm going to read out all the information. How does it relate with the state creation? Yes, state creation and geopolitical zone. Now, the bill to ratify everything now is currently ongoing and is very, very successful as we are talking right now, which is a good news to all Yorubas. You know, I said something. I said that if there is anything that we need to do for President Bola Ahmed Tinubu this time around, I think we need to give him our benefit of doubt. Because a lot of these things that is going on now that we don't see, except northern politicians, there is nobody that can do what President Bola Ahmed Tinubu is doing right now in terms of restructuring, in terms of constitutional amendment, because the northerners, they don't want anybody to tamper with it because it's. That's why I said we need to appreciate President Bola Ahmed Tinubu on this. Let me quickly read that so that we'll not waste our time. Please make sure you watch this video to the end because I'm going to explain everything. Many people will say, how? Why? Nigeria seeks geopolitical zone to become official by 2026. Let me read that again. Nigeria seeks geopolitical zone to become official by 2026. Just in Nigerian Geopolitical Zone Bill 2026, number 1. I'm going to read it today. Please make sure you watch this video to the end. And I want to please comment and share this video. Now, let me start from the beginning. Number 1, of October 1, 2026, Nigeria seeks become official and constitutional organs of government. This means that there will be 4 tiers of administrative in Nigeria: federal zone, state zone, and local governments. Nigeria will be 6 geopolitical zones, with each being made up of 7 states. Our constitution will prohibit the creation of any more states after these 42. Did you hear that? After these 42. For those of you that are saying President Bola Ahmed Tinubu is not doing anything, that's why I said you have to watch this video to the end so that we understand. And the reason why the Southwest security is being strengthened, the reason why they give Igboho, you will understand too. Make sure you watch the video to the end. Number 3, as part of this restructure, we will establish the federal allocation regime and replace it with the resources control under which state will remain the federation unit. Federation unit revenue distribution will be as follows: state 50%, federation account 20%, geopolitical zone 15%, national trust fund 15%. We shall gradually migrate towards this to achieve targeted goal by 2040. Okay, number 4. Geopolitical zone will be responsible for maintaining regional police forces to augment the activity of Nigerian police force. To augment the activities of Nigerian police force. Okay? Number 5. Each geopolitical zone will be constitutionally obliged to generate, distribute, and transmit electricity within its domain. Number 6, every year, the chairman of the geopolitical zone will rotate among the 7 governors within it, and a chief executive will be appointed to manage what will be a civil service structure. Number 7, ultimate authority for the governing of each geopolitical zone rests with the committee of governors. There will also be a committee of commissioners to deal with the matters such as education, health, housing, transport, security, etc. Number 8, each geopolitical zone authority will be responsible for secondary specialist healthcare. They will build specialist hospital,
in the areas such as oncology, HIV and AIDS, renal failure, dementia, reproductive health, and dermatology. Number 9, there will be 42 states that make 6 geopolitical zones. South. That's why I said calm down, because you are going to understand this. And I said it, the only person that can do this, Yorùbá ní ta ní jẹ́ gbéná wojú ẹkùn bí ò bá sáwó. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó lè gbéná wojú àwọn Fúlàní o. Nobody dares try it except Bola Ahmed Tinubu. That is why he first of all captured the House, the Senate, the Rep. When one of the Rep moved a motion that President Bola Ahmed Tinubu should show up in the House. In fact, the Northern Rep, they asked the guy to shut up. Shut up, keep quiet. Why? He has captured them already. But this time around is for good. Let me read the analysis. South has 7 states. South has 7 states. Let me read it. Bayelsa State, Yenagoa. West Izon State, that is Pantani. River State, Port Harcourt. Cross River State, that is Calabar. Akwa Ibom State, that is Uyo. Edo State, that is Benin. And Delta State, that is Warri. Okay? For the Northeast has 7 states. Northeast has 7 states. Mambila State, that is Gashaka. Taraba State, that is Jalingo. Adamawa State, that is Yola. Borno State, Maiduguri. Yobe State, Damaturu. Bauchi State, Bauchi. Gombe State, Gombe. That's 7 states. Now, for the Southeast, that is Igbo State, we have the Anyoma State, Asaba. Orashi State, Omoku. Anambra State, Oka. Imo State, Owerri. Enugu State, Enugu. Abia State, Umaya. Ebonyi State, Abakaliki. That is for the Southeast. That is 7 states. Now, to North Central has 7 states, including Federal Capital Territory. That is North Central. Now, listen. For the North Central, we have the Abuja State, that is Abuja. The Gurara State, that is Kafancha. Benue State, that is Makurdi. Plateau State, that is Jos. Nasarawa State, Lafia. Kogi State, Lokoja. Niger State, Minna. Can you see that? Which has 7 states. Kwara State is not there. It's only Kogi. And I'm going to say something. There is also a clause under Kogi. So, for those of you that are from Kogi, say, hey, they have sown us to Northeast. No, it's not like that. Our people, we can't leave our people behind. Trust us, for that. We are not ready to leave anybody behind. Okay? Now, Southwest has 7 states. Odo Oya State, Ilorin, that is Ilorin will be the capital of Odo Oya State, which comprises of all the Yorubas, both in Kogi and in Kwara states. Can you see that? Both in Kogi and in Kwara State, all the Yorubas will be carved out to form Odo Oya State. The capital will be the Kwara State. Now, Oyo State, that is Ibadan. Ogun State, Abeokuta. Lagos State, that is each geopolitical zone now. They will work together to bring the resources together. The resources. Yes, part of Kwara State, they have lithium. I know how much they are spending lithium now. And generate electricity to do bad things. So, and that's why you see many banks are trying to defend their forest, or the something pictures in their forest. That is why they are trying to come together. Some of his they have gold there, very pure, and they also have so many other resources in Osun State apart from gold. In Ondo State, they have oil, they have crude oil there. They have crude oil, they have Bitcoin, they have which other there's something about this thing. They also have it in Ondo State. So for those people that are saying that how would this survive when
create this region, especially the Southwest. We have no reason not to survive. And a lot of people that have been saying that those people that don't know what is actually going on, they are saying President Bola Ahmed Tinubu is trying to, but the typical Yoruba should try to understand. This is trying to bias. Please let our research well. On this side, you don't bring out. That is the way it is. In Lagos State, we have crude oil in Badagry, and part of islands in Lagos here. They have crude oil. Ogun State too. They oil in Ogun State. As I'm talking Ondo State and Ogun State, they have oil there in abundance. So a lot of people are saying that how will these people survive? We are going to survive. And the reason why the Northerners are reacting on this is that they know that by the time each region, you know, Awolowo tried this method. He said it. They wage war against him. When Awolowo said that they should do free education, you know, in Southwest, there's free education then. They said that if everybody go to school, how are they going to survive? Now, the monster they created in those years is the one haunting everybody now. The problem those people created then is the problem we are facing now. Bandit, terrorists everywhere. The same tribe. We have Lakurawa, we have ISIS, we have ISWAP, we have Boko Haram, we have Boko Haram. So many kidnappers, bandits, everything. The same tribe. So by the time everybody is governing their resources now, you will see that they will sit up. The God in Zamfara, they say is meant for the northern leaders, meant for the northern elite. By the time they are controlling the resources, there is no few coming from federal now. You will see that every region we work. Every region. And if peradventure we continue like that and each region discover themselves, I think that's an exit. It's already an open door. That is why the Northerners are trying to against the agenda now that this thing cannot possible, because they have seen it that the way President Bola Ahmed Tinubu is doing it is trying to create an open book for every region. Southeast, you have 7 states. If you like, form your form, get away from Nigeria. Southwest, we already have our power back. So if you like, we go away from our old nation or Yoruba nation. That is why they already know the plan, and there is no way they can stop it because the man has already captured the house. That of it, it's not campaign. It's not campaign. This is a reality. It's not campaign. This is reality. We only have Fulani that invade the place. Allowed. By the time the Southwest we are together now, we can't leave our brother behind. In fact, just in Kogi, we cannot leave them behind. And that is exactly happening now. By the time they create Odo, Odoya State now, it's going to comprise all the Yorubas in Kwara. So they are already part of us. So we are not leaving anybody behind. So those of you that are saying what is Igboho doing in Kwara State, what is Igboho doing in Kogi State? Is Kogi part of Yoruba land? My dear brother, Kogi is part of Yoruba land. We have some Igbos in that axis too. There are some Igbos speaking communities, tribes in that axis too. That they too, they are part of the state. So they are trying to make sure that even the commission boundaries, they are working on it so that to make sure that there won't be commotion, there won't be any ethnic issues again. After all the state and the geopolitical zone is ratified. So, as at today now, we have the good news, which is about to scale through that each zone will now understand what they stand to gain, what they stand for. You don't know that the Jeff Ubama Yoruba? That's why we are saying it. Because I have a lot of people. Yoruba máa ń pa òwe kẹjẹ kẹrẹ́ndẹ̀ ọ̀pùn bẹ́ẹ̀ wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ́ẹ̀ káfílẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Editorial Security Southwest, when they released those people in Orire, in Ogbomoso, I saw a lot of videos that the Northerners were saying,
Why is it that they cannot do that in Yoruba? Not able to open his eyes and see his own people suffer inside the bush. It won't happen. So let me have your own comments, your observation concerning this good news. Let's meet in the comment section. I say, about like, about share, about subscribe to the. Thanks for those of you that are sending message to me. We have not been seeing you for the past few days. I say, well, I appreciate your efforts. We are trying to upgrade our system and we are trying to bring a better concept and a better program that every one of us will benefit and enjoy. So, Esho, thanks for your love. Thanks for everything. Ibi ta adilade, ibi awilade ọ̀rọ̀ bùṣe, ibi awilade ọ̀rọ̀ bùṣe. Gbogbo ẹ̀yin àfáà. Sir, you have new orí social media àtèmi náà. Sáà ti ríbi tá a bá dé báyìí ní Ìlọrin. Ǹjẹ́ ẹ mọ̀ pé ibi tá a dàrú dé tí àwa kan dìde ńlẹ̀ tá là ń gbèjà Sheikh Adam a ní wọ́n lẹ́kọ̀ọ́ mọ́ wa àwa lẹ ògúlùntù wọ́n tún wá yin bọ́ǹbù. Àwa tá là ń gbèjà Baba Kamaludeen tá ní wọ́n lẹ́kọ̀ọ́ Markazi ní Adabi ní tá ń wí fún yín láti jọ́ ìpè ìkan náà ní gbogbo wa. Baba wa Sheikh Adam lọ́mọdá ìkan náà ní gbogbo wa. Èèyàn fẹsẹ̀ rìn láti ọmọdá dé òde Kamali náà wọ́n pèlè Baba Kamaludeen o ní Mọ̀sìngbá. Èèyàn fẹsẹ̀ rìn láti bẹ̀ wá sàgbàjì kóró lèèyàn gbà yọ sílé Àgbárígìdòmọ̀. Gbogbo ẹ ṣe so mọ́ra wọn nìyẹn lọ. Mo ń sọ ńjọ́ ní iná lórí ọ̀rọ̀ bàbá wa Mudirul Markaz àti bàbá Mufuti. Ntòdé ló ní àríhun ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tẹ́yìn bá wà nílé oníkìjìpá yóò na òpèyàn tí ń bẹ ní ọmọdá ní onílé bàbá wa Mudirul Markaz. Bẹ́ẹ̀ bá bu òkèlè nílé bàbá wa Mudirul Markaz lọ́mọdá ó lè wá àrùn bẹ̀ nílé oníkìjìpá bí tó súnmọ́ra wọn dé ìkan náà ní ládùúgbò. Mo wá wí títí pé ẹja ṣe sùúrù. Orí fá wọn mọ̀ béèrè lọ́wọ́ mi pé ibo ni mo belong sí. Ẹ jẹ́ ká mọ̀ bí tí mo wà. Bí ibo kí n wà lọ́dọ̀ Mufuti kí n mọ bú Mudirul Markaz Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o. Kí n wà lọ́dọ̀ Mudirul Markaz kí n mọ bú Mufuti kò lè wáyé. Kò lè wáyé. Mo lè sọ ntọ́lọ́run bá fi yé mi. Ṣùgbọ́n tí mo wà fún especially page yìí Sulihu ni o reconciliation tọrọ Ọlọ́run ló pàṣẹ reconciliation. Ọlọ́run sọ fún wa pé innamal mu'minuna ikhwa kì í ṣe Àdàbí kì í ṣe Markazi sósà ti jẹ́ mùsùlùmí Ọlọ́run ní ikhwa ni wá ká tó wá pé àtúnkàrà wa ń lọrin. Fa aslihu bayna akhawaykum ẹ ṣe Sulihu ẹ ṣe islah láàrin ọmọ ìyá ara yín tẹ́ jẹ́ ẹ má jẹ́ ó bàjẹ́. Bàbá wa Ọlọ́run Tóyìn mo kí yín Jimba my bros ẹ ṣé ẹ bá wa share program yẹn kó lè jáde dáa. So tó wà fún nìyẹn mo dẹ̀ ń wí. Now ẹ wá rojú ayé àbẹ́ rojú ayé Ọlọ́run jẹ́ mi yógún bọ̀dá mi ẹ rojú ayé àbẹ́ rojú ayé. Bàbá wa Kamaludeen Al-Adabi Al-Ilori láàmọ̀ pé wọ́n nìsín àbí Al-Odò Ọ̀yáwí. Gbogbo ẹ̀yin tẹ́ ń bọ́ ta tẹ́ ń sọ̀tàn orí ibú ìtàn àgbákò ìtàn òfò bí wọ́n ti bí Shehu Kamali ń bẹ lẹ́nu tiẹ̀ ìtàn tí ó sojú ìyá ńlá ya bàbá ńlá bàbá rẹ̀ bí wọ́n ti bí Shehu Kamali bí wọ́n ti bí Sheikh Adam ń bẹ lẹ́nu tiẹ̀ àbí gbogbo ọlá tí àwọn ayé ń wò mọ́ Ìlọrin lára pé Ìlọrin ìlú àfáàní ẹ ti bàjẹ́. Mo sì ń pariwo fún yín pé àlẹ́ Akilu Selim ni ẹja ní Ọlọ́run fún yín nímọ̀ ẹ ṣì lò ó fún yín ní adab ẹ ṣì lò ó fún yín làákàì ẹ lóore ó fún yín lẹ́nu ẹ sọ ẹnu dẹnu burúkú ẹ lóore ẹlẹ́ngbèjà àwọn àfáà ẹ ń bú àwọn àfáà. Ànábì ní ẹnìkan ò gbọdọ̀ bú bàbá ara rẹ̀ àwọn sàábé bèrè bóòlù yóò ti bú bàbá ara rẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni Ànábì ní bẹ́ẹ̀ ni tí bá ti ń bú bàbá ń bàbá. Tẹ́ bá fẹ́ defend ọ̀rọ̀ abẹ́ fẹ́ clear ọ̀rọ̀ ẹ ṣe níwọ̀n ẹ mọ̀ wá sọ̀rọ̀ ara yín kẹ́ lè trend kẹ́ lè ní followers wá gbọ́ mi lénìí
mò ń kígbe ńjọ́ náà lọ́hùn nínú tí ń bà wá lẹ́rù ló ti ń ṣẹlẹ̀ yìí o ìjọba ti gbé jáde wípé Ìlọrin ó ti di capital fún odò Ọya kò jẹ́ Kwara mọ́ wọ́n yọ Kwara kúrò lórí ilẹ̀ kò tún jẹ́ Kwara mọ́ láyé. Okay, ewu tí ń bẹ́ẹ̀ ní ẹ̀rọ Olúwa ní a'udhu billahi minash shaitani rajim ya ayyuhal ladhina amanu taqullaha ẹ bẹ̀rù Ọlọ́run falitanzur nafsum ma qaddamat ligadin òye lọ́lọ́run pè wá sí falitanzur lórí sí filaka ìgbé ihun tó ń ṣe kí ni result ẹ̀ lọ́la. Àwọn èèyàn làwọn ń lọ Ìlọrin wọ́n làwọn ń lọ Ìlọrin bẹ́ẹ̀ bá lọ Ìlọrin lánàá ní iṣẹ́ tí Ọlọ́run gbé kalẹ̀ ńlọrin tó bá tọ̀nù ní roundabout ọjà tó padà sékòó bùkátà rẹ̀ ó sì bíyà ní tí wọ́n fi tẹ̀ lọ́rin ẹ̀dẹ̀ jáde bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ àwọn àfáà yẹn Ọlọ́run ọ̀sán Saheed Shittu lẹ́sàn-án rẹ̀ bó tiẹ̀ jẹ́ pé ẹ̀san tó tọ́ sí Ọlọ́run ọ̀sán bó tiẹ̀ jẹ́ pé ó ti túbá. Nísìn tí Ìlọrin bá di ilẹ̀ Yorùbá tí Kwara di ilẹ̀ Yorùbá orúkọ tó sọ wá ní odò Ọya ní Kwara odò Ọya Orírì Ọya wọlé ńlera Ṣàngó wọlé ńkòso ṣẹ́ẹ̀sì mọ̀ pé ògbógun ní bí Ṣàngó ni òun lọ́kọ́ Ọya bọ́yá bá ti wà ń lọrin nísìn tó wà ń Kwara Ṣàngó ọ̀wá kí Ògún ọ̀wá kí kọ́mọ yé àlẹ́ akílù Selim Ìlọrin náà dìlú òsànù àbí látara pé níjọ́ kìíní àná ìtí ń bẹ nídìí ọ̀rọ̀ yìí ibi ọ̀tẹ́gbẹ́ tí wà á ò mọ̀ tọ́ ọjọba pé kò déédéé rí bẹ́ẹ̀ o iṣẹ́ àwọn kan lọ yọrí yìí o tẹ́ ẹ ponú tẹ́ ẹ ń bọ́ sórí social media tẹ́nìkan lòun àdàbí tí ń bú Sheikh Adam orí rẹ̀ burú tẹ́nìkan lòun mọ̀rẹ̀kàsí tí ń bú Sheikh Kamal orí ẹ̀ yí ṣé ẹ ti rí yín sí báyìí ìhun tó èmi pariwo fún yín pé nítorí ẹ̀kẹ́ ẹ̀ràn tí ọ̀yẹ́ lẹ́ràn òun ló ti wá délẹ̀ báyìí ṣé Sheikh Adam tá ń pè àlẹ́ àlórí tí Sheikh Adam gbé àlórí yẹn ga gbogbo ayé ni Sheikh Adam gbé àlórí dé àlẹ́ àlórí tọ́ ṣé àlẹ́ àlórí náà láti mọ̀ pé wọ́n nìsín táyé bá wá béèrè pé ń bo làlórí yẹn wà kílẹ̀ tó wọn wá wí àbí ìlú kan ọmọ jẹ́ state kí ìlú tí ọmọ jẹ́ capital rẹ̀ kọ́ yàtọ̀ síra wọn bí tábà ti rí capital state náà nǹkan kan náà wọ́n jọ mọ̀ sọ nǹkan náà wọ́n jọ mọ̀ sí ọ̀dà kò burú àmọ́ wá pé Sheikh Adam nísìn ní àlè Ọ̀yọ́ wí àbá padà sílé nù àbí àlè odò Ọ̀yá wí àlópònú ní ẹ̀tẹ́ ẹ̀lẹ́yìn sọ̀tàn wèrè wọn Kamilu Adabiya sọ ráyè rẹ báyìí gbogbo ẹ̀yin tẹ́ ń fọ́lò rẹ̀ ṣe ráyè yín báyìí ẹ̀yin tẹ́ ń fèsì fún ṣe ráyè yín báyìí tá à ń wí àwọn mẹ́tò wọn sọ pé rárá Adabiya lọ́dàálẹ̀ mọ̀nìkàsí lọ́dàálẹ̀ àtọ̀dàálẹ̀ àti ọ̀dàálẹ̀ ń sìn ṣé ẹ ríbi tí gbogbo àwọn àfáà yìí ti wá àtàwọn àfáà tàná táwọn bàbá tà ń dákọ̀ yìí ṣiṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ lórí orípa wọn ṣé wá ríbi tó dé dúró báyìí nísìn Ìlọrin ti dodo Ọya Kwara dodo Ọya àbí àwárí òkè Ọya àrísàlẹ̀ Ọya ṣe Sheikh Adam ni ó mú òkè Ọya nísìn àbí Sheikh Kamal Sheikh Kamal ni ó mú òkè Ọya nísìn àbí Sheikh Adam ta ni ó mú sàlẹ̀ Ọya Ọya Orírì Ọya wọlé ńlera odò Ọya ní Kwara nísìn tó bá ti wá di bẹ́ẹ̀ yẹn ẹ wo àwọn tó lè mọ tẹ̀lé ẹ wo ìyẹn náà fìlàkà ìgbẹ́ ohun tó lè mọ tẹ̀lé ṣé ẹ rí pé nítorí kárán ọ̀tọ̀ ń tààrán ọ̀tọ̀ gbogbo àwọn bàbá yẹn tí wọ́n ń wò mọ́ lọrin látẹ́rù ọmọ ba ẹlòmíì láti dákọ̀ lọrin bàbá wa Ìmámù Ọ̀fà Ọlọ́run kó bùkún ìṣọ́ àtààbò wọn ní kí tírélà ọkọ̀ lù ọ́ kí tírélà ọkọ̀ lù ọ́ kó kú yẹnyẹn ó dáa ju kí o ṣe Ìlọrin lọ kí ló dé tí bàbá yẹn sọ bẹ́ẹ̀ kọ́lọ́run jẹ́ kẹ́mi wọn gùn nítorí ìmọ́lẹ̀ ìmọ̀ tí ń bẹ ńlọrin torí àwọn àfáà tí ń bẹ ńlọrin náà ni àtàwọn tàná àtàwọn tòní so ńgbà tẹ́ ẹ̀dẹ̀ ti bọ́ sórí social media tẹ́lẹ̀ lájú tẹ́ ẹ ti ń fi ọ̀rọ̀ àwọn bàbá yẹn panu ẹ wá rí bí ọjà sí ní ìsìn báyìí dọ̀rábà lọ́wọ́ mọ́tàlá ọlọ́ni àpèjúwe rẹ̀ kọ́ríyàtán ìlú kan káánátì aminatan mutima innatan tó jẹ́ ìlú fọ̀kànbalẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn ń wá fọ̀kànbalẹ̀ lọ́bẹ̀ yàtí àrísìkù àrọ́gàdá min kulli makani bí lọ́rin ti wà peaceful tó ó dùn gbé economically islamically ó dùn gbé even security nílọrin bí jẹ́gbọ́n máa ń bọ̀ látòkè lọ́run tó bá kú díẹ̀ kó dé lọ́rin yóò dùn
ṣé òṣàṣìrí sọ bẹ́ẹ̀ náà tí bá ń bọ̀ láti ìyá yín láti Èkó ní bá kù dé kó dé lọrin yóò dúró fàkàfàrà ti bí àní wọn mi ńlá èèyàn ọmọ Ìlọrin ṣe rí báyìí ṣe rí pa àti misuse ẹ̀ báyìí Ọlọ́run wá ní fàdákọ̀ Allahu libasa al-ju'i wal khawf bima kanu yasna'un Ọlọ́run wá ní kẹ́tọ̀ wò khawfu ti wà báyìí o fẹ́ni tí ọba al-muslim al-gayuru li amri dinihi tí bá ń bẹ ńlọrin mùsùlùmí tí bá ń bẹ ńlọrin tí ọ̀rọ̀ ẹ̀sìn bá ń dùn yọmọ pé wàhálà ti dé fìtínà ti wà Ìlọrin ti di odò Kwara ti dodo Ọya Ìlọrin ti dodo Ọya already ṣé àmọ́ pé odò Ọya tá a wí àwọn kan bẹ táwọn ń bọ odò Ọya bóun ìlú ó ṣe wá gbé orúkọ odò Ọya dání tí wọ́n ní wá bọ nǹkan ní Ìlọrin yẹn òun rèé o ọ̀rọ̀ mi ò ní pọ̀ o olóye ló ń yé o kálukú wa bọ́ta ń sọ̀rọ̀ Kàmálì yóò bu yóò sọkúsọ okun rí TikTok kẹrin kése eléyìí ọbọta yóò sọ̀rọ̀ ṣe kàdámọ̀ ní sọkúsọ okun rí TikTok okay now ẹ wo bá ti bẹ̀rẹ̀ sí drag Mufti náà tí ò sí ọ̀nà míì ta lè gbà yanjú ọ̀rọ̀ àgbákò sì ni kéèyàn kéwú tán limadha ta'allamuna wa ma fadilu ilmina idha lam tufidina kullu ma nata'allamu Islam ó wá láti wá tún nǹkan ṣe ni Al-Qur'an ó wá láti wá tún nǹkan ṣe ni Ànábì wa Muhammad ó wá láti wá tún nǹkan ṣe harifa sọ pé oni innama bu'ithitu li utammima makarimal akhlaq tó ń wá fúnnu okay gbogbo àwọn àfáà wa kéwú tán bọ́rọ̀ bá wá délẹ̀ tó bá dàrú kí wọ́n mọ̀ àárín tí wọ́n fi yanjú ẹnu Kùránì wọn ò rí tí wọ́n yanjú ẹnu àdìsí Ànábì wọn sì lọ́pọlọ tá a fi yanjú ọ̀rọ̀ àfi violence àwa badtadaisi social media so òun rèé o Ìlọrin Kwara ti di odò Ọya ẹ wo aburú tí ó so mọ́ ńgbà tó dẹ̀ di pé àwọn tí wọ́n ń wò mọ́ lọrin lára tí ẹlòmí ọ̀dà gbére lẹ́kọ̀ọ́ pé ọmọdé nítorí ẹ lọ lọrin tẹ́rù ọmọ bàtẹ́ni tó bá ṣẹ̀ ẹni tó ṣẹ̀ ẹ gan ó tètè mọ bẹ́ẹ̀ pé adákùnmọ́ torí mi lọ lọrin o dákùnmọ́ torí mi àwọn àfáà lọrin ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà fa ṣé fìtínà ò dé báyìí ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan ṣé jàgídíjàgan ò ti bẹ̀rẹ̀ báyìí ìlú tó jìnnà sí iná tó súnmọ́ àlìjánná Ìlọrin ní tọ́ kí ló jẹ́ ó jìnnà sí iná kí ló jẹ́ ó súnmọ́ àlìjánná kò sẹ́bọ ńlọrin níjọ́ tẹ́nìkan sọ jáde níbàdàn bíbí kan tó lẹ́bọ̀ ń bẹ ńlọrin ẹwọ́ tán fojú ẹ̀rí ẹbọ ti dé báyìí ẹgbọ́ orúkọ tán sọ wá ní odò Ọya Kwara odò Ọya sáwọn tó lodò Ọya ò ní bọ Ọya wọn àfáwà Tẹ̀sílì Mọ́gàjí mo kí yín àfáwà Imam Abdulfatai mo kí yín Ọlọ́run jẹ́ mi ogun àfáwà Sísì Adébáyọ̀ mo kí yín Ìlọrin ti di odò Ọya báyìí òṣòwò bẹ̀ wọ́n bọ́ wọ́n yọba Yorùbá míì fìtínà wà bẹ́ẹ̀ sí ní ṣẹlẹ̀ bí ti ń ṣẹlẹ̀ láwọn ìlú míì náà ṣé bí eégún olóòlù lọ́jáde ń bàdàn tó di wàhálà ń jò ní kí lẹ́mọ̀ tí wọ́n ní Ìlọrin ò sì léégún ẹ̀sìn léégún lé wọn ọkọ̀ lóró ọbẹ̀ kò sóró ńlọrin kò sóòṣà ńlọrin tọ̀ odò Ọya rèé wọ́n wá bọ́njọ́ kan wá nítọ̀ odò Ọya sọ pé òun fẹ́ gbódìdí ẹni wọ́n nítọ̀ ìṣèdè wà o orò òkè o ńlọrin nígbà tó jẹ́ pé ihun tí wọ́n fi tẹ̀ lọ́rin ọmọ Ìlọrin gan ti tá dànù wọ́n bá ti rí change díẹ̀ báyìí ìgbéraga dé yọmọ sọ̀rọ̀ sáwọn ẹni àná ẹ wá ń sọ̀tàn ṣé kádámọ̀ sọkúsọ lórí social media ẹ jìyà ń tẹ́ ẹ ṣe o láyé àti lọ́run àfi tọ́lọ́run bá rán ṣé kádámọ̀ ṣe ẹ wá bẹ̀rẹ̀ sí ń sọ̀tàn Ṣéhù Kàmálì ń sọkúsọ Ṣéhù Kàmálì dẹ̀ sọ wípé Ọlọ́run ò ní jẹ́ káwọn ṣe tí ayé fi sórí ibú nínú ọ̀rọ̀ wọn ṣe orí rẹ wá ní báyìí ẹ̀rí Ìlọrin Kwara ó di odò Ọya wọlé ńlera ṣé ìrá ni Ìlọrin ní Kwara ni ibi ọwọlẹ sí làbá máa pè lódò Ọya tàkìtì lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí wọ́n tó dókè ní nígbà tí ntọ́ yẹ kẹran tẹ̀ran tí mo dẹ̀ ń pariwo lórí social media pé ntọ́ yẹ kẹran ẹ̀ran ẹ fìjálẹ̀ ẹfẹjọ́ wẹ́wẹ́ lẹ̀ wọ́n bú mi nígbà ẹ̀yẹ́ lè defend their file ẹ̀yẹ́ lè clear file biuslubin adibin biuslubin hakimin system ló fi wọn ní sọ̀kò mọ́ ẹ̀kọ́ tún sògúlù tú ẹni yóò tún sọ nǹkan mí ìṣe padà ẹ̀ nínú ìsinmi ṣe wá rí ìsìn
ihun tí ayé ń wò mọ́ lọ gọ́fìmẹ̀ntì wo ni ó dérí oyè tí ò ní fọwọ́ fún lọrin ìjọba wo ni ò ní fọwọ́ fún lọrin ó bẹ̀rẹ̀ sí ní dínkù díẹ̀díẹ̀ nìyẹn o àwọn ti dílé Yorùbá kí ló fi yàtọ̀ sí ìlú tó kù náà kí ló fi yàtọ̀ náà kò sí yàtọ̀ mọ́ sọ ti di nǹkan kan náà nìyẹn so àrídù lọrin dẹ̀rẹ́ tẹ́lẹ̀ àrídù mú kọ̀ dásà ni ẹ ti dànà sà rẹ̀ wọ́n kọ̀ dásà rẹ̀ tẹ́lẹ̀ ni ẹ̀yin àfa olórí social media lẹ dànà sà rẹ̀ Kwara State ló yí pa Ìlọrin town kò yí padà bọ̀dá mọ́jà tanra wa Kwara State ló yí padà Ìlọrin ò yí padà Kwara ń jẹ́ state Ìlọrin jẹ́ capital so tí state bá pàṣẹ kí ni capital fẹ́ ṣe kò sí odò Ọya nǹkan ti dé èyí tẹ́ fi ń sọ tá à ń sọ yìí sì tẹ̀sùbà ní kámú ká bẹ lọ́hùn kí Ìlọrin ọmọ bàjẹ́ kọ́ mọ́ dàrú kí Kwara ọmọ dàrú wọ́n sọ lódò Ọya ẹgbẹ́ sílá kẹ́kẹ́ wọn tí ó tẹ̀lé kò sẹ́ni tí ọmọ yìí lọrin lánàá àwa bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́ àwọn afá lọrin ibo ṣé Kàmálì tiwa Ìlọrin ni ìwọ tó ń yẹ̀yẹ́ Kàmálì ọ̀ ń yẹ̀yẹ́ Ìlọrin ni ibo ṣé Ádámọ̀ tiwa Ìlọrin ni ìwọ tó ń yẹ̀yẹ́ Ádámọ̀ ọ̀ ń yẹ̀yẹ́ Ìlọrin ni bàbá Àgbárígìdó wọn bẹ́ẹ̀ àtàwọn tó jọ wọn ìwọ tó bá ń yẹ̀yẹ́ Sheikh Habibullah Mudirul Markaz ọ̀ ń yẹ̀yẹ́ Ìlọrin ni kódà ìwọ tó ń yẹ̀yẹ́ Mufuti ọ̀ ń yẹ̀yẹ́ Ìlọrin ni bọ́rọ̀ bá délẹ̀ ẹja tún ṣe dẹ́mọ́jà tún bàjẹ́ mọ́ Barrister ní Ìlọrin nílé Àfọ̀njá ẹnu tó dùn jíyọ lọ o lọ́jọ́ tán pówó tí wọ́n pàṣọ ni wọ́n pín Kùránì ìlú tó bowó bá mọ̀ wọn ò mọ̀ Kùránì ké rárá ìlú tó sì máa ṣọ́ o gbajúmọ̀ náà ń ṣe kiri káyékáyé ìfẹ́ àfẹ́ràn jù tí lọ́rin fẹ́ Kùránì náà fi jogun àṣírí bíbò tẹ́ẹ̀rí yẹn táwa lọ́rin ló jẹ́ ọmọ ajímù ká dáàmú lókè súnà o òkè súnà ẹ wo bí tí lọ́rin ti bẹ̀rẹ̀ wá ẹ wá bó ṣe wá rí nsìn Ìlọrin ó di odò Ọya ìhun tí mo sọ yìí ẹgbẹ́ sílàkà ìsẹ̀lìm pẹ̀lú àníyàn rẹ̀ òun ni ó kẹ́sì fòye gbé Ọlọ́run ní fálítẹ́ ń súrú náà fún súnmọ́ kọ́dà mọ́tì lè jáde ó tó ń ṣe léde wo bó ṣe fẹ́ rí wo ń tọ́ fẹ́ bí lọ́la ọmọ kan lélẹ́ ibi yìí o gbogbo ẹ̀yin tẹ́ yẹ àwọn àfáàyín tẹ́ lẹ́ ń gbé jalè àfáàyín tẹ́ sì ní nǹkan kan ṣe sí tẹ́ fi ń gé ní fọ́lọ́wà ń bọ̀ wá o Olúwa ní fálítẹ́ ń súrú náà fún súnmọ́ kọ́dà mọ́tì lè jáde wà tákùlọ́ ó tún rí ìpìtẹ́ ẹbẹ̀rù Ọlọ́run náà lára àwọn bàbá wọ̀nyí inna Allaha khabirun bima ta'malun Ọlọ́run bọ̀ wá ṣàlàyé ihun tá ń dálẹ̀ yìí ẹ mọ̀ bú àwọn àfa yóò yẹ kó mọ̀ lọ́rin àbí àfa kó ṣe làákàyè dáadáa kó ràbára tábàbù kó tó fèsì kó roore onílé gíláàsì ní lọ́rin onílé gíláàsì ẹ wá wo ń ta sọ́dà nísìn ẹ ti rí báyìí yóò padà yé ẹni tí ò tí ì yé nísìn yóò padà yé so bó ṣe jẹ́ nìyẹn kò ní gùn púpọ̀ Olúwa ní la in lam yantahi gbogbo ẹ̀yin tẹ́ ẹlẹ́ ń gbèjà tẹ́ ń sọ̀tàn burúkú ìtàn àgbákò gbogbo àwọn àfáà tí wọ́n ti ṣiṣẹ́ gidigidi tọ́lọ́run ti yọ́nú sí tá ara pẹ̀rẹ̀ pọ́lọ́run yọ́nú sí wọn kọ́lọ́run jẹ́ ó rí bẹ́ẹ̀ jálẹ̀jálẹ̀ tẹ́ ń sọ̀tàn wọn tẹ́ ń bú wọn la in lam yantahi tọ́ ọ̀bá lọ stọ́ọ̀pù rẹ̀ Olúwa ní lànà sífà ámbi náà síyàtìn kàdíbàtìn káàtìyà Ọlọ́run ní àgbà ọmú pẹ̀lú àsorí rẹ̀ àgbà ọmú pẹ̀lú àsorí rẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ ń yẹ̀yẹ́ àwọn àfáà yẹn Ọlọ́run lágbà yín mú fálíyádé ònádìyàwó àwọn fọ́lọ́wà tí òun rí ti ń jọ ọ́ lójú àwọn viewers ẹ tó ń wò tí ń dùn mọ́ ẹ tó fi ń ṣoríṣiríṣi yẹn Ọlọ́run ní pé wọ́n jáde ní ìsìnkú wọn wá gbọ́lẹ̀ Olúwa ní sànẹ́dé òun zabaniya àwọn àpè àwọn mọ̀láìkà tí fìyà jẹ yẹn tí mú yẹn mú kú mú wọn wá gbà yín mú tẹ́ ẹ bá stop zabaniya fálíyádé ònádìyàwó pé àwọn èèyàn rẹ wá òní rí wọn pé sànẹ́dé òun zabaniya àpè àwọn mọ̀láìkà kálá Olúwa ní tẹ́tí ó gbọ́ mi o látùtí ìhù mọ́tẹ̀lé fẹ́nu rẹ mọ́ látùtí ìhù mọ́tẹ̀lé ṣe ìtọ́ni mọ́ látùtí ìhù mọ́tẹ̀lé àwọn tí ń pè ẹ́ pé jáde sọ̀rọ̀ yìí kó fèsì fún kó yarí fún kó sọ̀tàn rẹ̀ kó ṣe látùtí ìhù wá sí jódé Ọlọ́run ní ẹja múra sí ká máa sìn wà kẹtẹ́rì ibì ká súnmọ́ Ọlọ́run ó ti yíwọ́ ná àáfà kékeré kò sí ńlọrin àáfà náà làáfà ń jẹ ẹ wá wo bí lọrin ṣe mọ ìyá àáfà tó ẹ bá fà ṣe dìde ńlọrin tó àdàbíyà Ìlọrin níásìlù gbogbo ayé tó bá wà mọ̀rìkàsíyà Ìlọrin ní ásìlù wọn zùmùrà Ìlọrin ní ásìlù wọn ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní búbu àwọn àfáà yìí odidijọ́ kan ní Saheed Shittu bọ́ sórí social media tí ń búbu àwọn àfáà lọrin lóòótọ́ ó ti túbá o
àmọ́ ẹni tó gbà lọ etí rẹ̀ ò gbábọ̀ mọ́ ìyẹn ń kọ́ Ìlọrin di odò Ọya ó ní ìdí àkíyèsí Kwara di odò Ọya bọ̀dá mi kan sọ wípé Ìlọrin sì wà bẹ́ẹ̀ digbí ibo odò Ọya wọn kéde nísì pé kí everybody kó lé ó gbélé wọn fẹ́ bọ odò abẹ́ mọ àwọn kìíní tá a wí ni abẹ́ rí inú àwọn ms bàbá ọmọ wa dùn nísìn wọ́n bú Shehu Kamal Abode Anja wọ́n bú Sheikh Adam Abode Anja wọ́n bú Mudirul Markaz Abode Anja fáwọn Abdulwasi Akànní Adébáyọ̀ ẹ̀kọ́ àlejò wa ń Kútọ́nù Abode Anja ms bàbá àti gbogbo àwọn tí wọ́n ń bú Ọlọ́run tí wọ́n ń bú ànábì kí la rí ṣe sí wọn àwa kìtàn Sheikh Adam mọ́lẹ̀ bàbá wa Subuhu Kudus Sheikh Abdul Kudus Abdulrahim Àtàndá mọ́mọ́ Hafizahullah wàrà wọ́n ṣí mi ńlá káì pé ojú wa ti já báyìí Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n gùn pé gbogbo àwọn àfáà tẹ́ ń bú yẹn yóò ní result. Odò Ọya state Ìlọrin south west nọ́mà pín wọn sí báyìí ló bá tán Odò Ọya state Ìlọrin south west Odò Ọya state ló ní capital àfáà Tẹ̀sílẹ̀ Mọ́gàjì state ló ní capital abẹ́ẹ̀rí ọ̀dà kò burú Olúwa ní ìtẹ́kù fìtìnà látùsíbánà lẹ́dínà wọ́lá mọ́mínkùn káàsà Lagos state wọ́n á mọ̀ sí Ẹ̀yọ́ lẹ́kọ̀ọ́ àbí bẹ́ẹ̀ kọ́ ṣé inú Ọlọ́run dùn sí inú Ọlọ́run ò dùn sí ṣébẹ̀ kò tí rí lánàá lórí lẹ́ni ṣébẹ̀ kò ní capital wà tẹ́lẹ̀ kí ló lè kú òlẹ́kọ̀ọ́ sẹ́nìkan lè ṣẹ̀yọ wèrè kan l'Ábùjá sẹ́nìkan lè ṣe eégún búkan l'Ábùjá ibi tán gbé lọ́nu Ọlọ́run lè kí Ọlọ́run jìnà sí wa à ń fi kí Ọlọ́run ṣe Ọlọ́run ní àfi ṣe Ọlọ́run ẹnu wa mú lórí social media bébébébébébé àmọ́ wa sọ́ra wa lẹ́sẹ̀ bí kókú léwúrẹ́ ń wa lápàtà kí ló ṣẹlẹ̀ láyín lámúyẹ̀ ń tẹ́hì tá a bá lọ dópin irú bẹ́ẹ̀ lànà sí fàábì náà síyà tí ń káàdìbà káàtìà fàlìyádéhùn náà díyàwó Ọlọ́run ní pé àwọn èèyàn dáwà sànẹ́déhùn Zabaniya á pè àwọn màláíkà tó nípa káwá máa mú yín kàlá Olúwa ní látò tí èhù jìnà sí fẹ́nú rẹ o wà sí júdí fèrí kanlẹ̀ fọ́lọ́run wà kẹtẹ́rì ibì ọ̀rọ̀ rí o. ẹ ṣé gan ẹ̀yin bàbá mi mọ́mọ́ mi olólùfẹ́ wa tí ẹ̀ ń tẹ̀lé wa bọ̀ láti jọ ilé ayé wọ̀ náwó níbàjẹ́ o jíjẹ mímu wa kò ní nira àwọn tó ti dá náà lọ́wọ́ lónìí fọ̀bàjẹ́ kan àwọn tó kú díẹ̀ káàtó lọ́ba ṣe àtúnṣe lórí rẹ̀ ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ ilẹ̀ Yorùbá kò ní dàrú orílẹ̀-èdè yìí kò ní dàrú o orílẹ̀-èdè yìí kò ní bàjẹ́ ọ̀rọ̀ lágbọ́n yẹn a rí wípé ìjọba àpapọ̀ tó ti ṣe àtúntò ànídí ni ẹ̀mí lọ pé ohun tó bá ń lọ lẹ́yọ̀ kejì a ó máa mú wá fún wa a ò ní jẹ́ kí etí wa kó di a ò dẹ̀ ní jẹ́ kí ó fò wá ru àwa bẹ̀ wá lórúkọ Ọlọ́run ọba àwa tá a ti subscribe tẹ́lẹ̀ kan náà ni àwa tá a tẹ notification bell kan ni àwọn olórí alábàákàtà àti mo fọnábọ̀ tá a ti subscribe pẹ̀lú àwọn olórí alábàákàtà pípa púpọ̀ láti wo fídíò wa ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò pápátá lọ́wọ́ tó a rí tẹ́kọ̀ subscribe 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 ẹ jẹ́ ká rafika tẹ̀ lórí báyìí yóò pọ̀ dáadáa yóò di subscribe yóò gbèdé sẹ́yìn yóò gba àgùsẹ́gbẹ̀ ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn aago yóò yí padà yóò di aago 3 yóò wá tó wa látòkè wá sálẹ̀ ẹ jẹ́ ká fọwọ́ tẹ tòkè pátápátá notification yẹn tani lolongo nìyẹn ní kéde bá ti gbé fídíò jáde ẹyọ kan ní 2 3 ní àbí 4 tàbí jù bẹ́ẹ̀ lọ táyà bá ti comment dárí price comment bá ti wà lórí live èyí ni ó máa jẹ́ ní àkọ́kọ́ láti máa ronú tó lọ lórí channel bẹ́ẹ̀ ni àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn pátápátá ẹ lè máa lórí ọ̀fẹ́ láti wò wọ́n lẹ́yọ̀kẹ́ jẹ́yọ̀kẹ́ torí pé sẹ́ǹtẹ̀ ìlànà àwọn fídíò ibọ̀ bíi chain ni ẹni bá lórí ọ̀fẹ́ láti wò àwọn fídíò tuntun kò lè yé yín dáadáa but tẹ bá subscribe tẹ notification bell tẹ wá padà sẹ́yìn àwọn fídíò tá a ṣe ká tó ṣe lè wò wọ́n lọ gbá ẹ wá rí i pé bàbá ṣe ń wò wọ́n sí làwọn tuntun yọmọ yé torí pé sẹ́ǹtẹ̀ ìlànà ṣe bọ̀ ilé ayé wọ̀ náà wò ní bàjẹ́ o jíjẹ mímu wa kò ní náà ẹ rí wípé ohun gbogbo tí ń yàtọ̀ báyìí sẹ́yìn wọ́n ti change orúkọ ìpínlẹ̀ Kwara wọ́n ti sọ di Odò Ọya tí wọ́n fi ń jẹ́ wípé kan ti yàtọ̀ ohun tí ó máa wọ lúlú lọrin àbí ohun tí ó wà lúlú lọrin sẹ́ẹ̀rì pé yàtọ̀ yóò máa bá a ní rere àmín ìbá tó ṣe ń lọ a máa mú wa fún wa àníjẹ́ kí tiwa dẹ̀rẹ̀ jẹ́ kó fò wá ru ẹ bá wa subscribe kẹtẹ ní tuntun ẹ bá wa share fídíò ìjáde ẹ jẹ́ kó rìn kó débi tó yẹ kó dé láyé wọn náà wò níbàjẹ́ jẹ́ máa kò ní ra ẹ ṣé gan.